Yoruba nation. Yoruba nation. Omoluabi ni mí. Ìpínlẹ̀ Yorùbá. Omoluabi ni mí. Omoluabi ni mí. A kí gbogbo àwọn ìyá wa Yeye Dara. Ọlọ́run ọjà àríwá gbọ́ ọ lágbára Ọlọ́run gbogbo ebe tí ẹ bọ́ forí sí tí ẹ fi ọkùnrin sí ẹ bá nu Ọlọ́run pàdé wọn ò ní fi ń tẹ̀lé bàálù wà níwá bá wa lágbára Ọlọ́run ẹ ní kúrò bàdújẹ́ látara àwa náà a kí bàbá wa gẹ́gẹ́ ojú a sì ká bàbá wa pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè yóò kún àjẹpẹ́ o a kí pòfẹ́sọ̀ wa bàbá wa Adéníran kọ́lọ́wọ́ bá mi kó bá ní lọ́rẹ̀ mi wá àwa kí Adéyẹmọ Sunday Ìgbòho àwa kí àtọ́nisọ́nà wa alàgbà Peter Adeleke wọn ò ní fi tẹ́lẹ̀ bàálù wà lẹ́kùn lágbára Ọlọ́run ọba mi ìlérí wa Ọlọ́run mọ̀ wá sí mọ̀ ọlá aláwọ̀lá Jésù Olúwa wa. Ẹnì kan sọ̀rọ̀ tàbí ẹ̀mí. Owó yín ẹ̀ka lè gbà á.